صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أخرجنا من العدم إلى الوجود ومن الوجود إلى العدم ومن العدم إلى الوجود الأبدية فريق في الجنة وفريق في السعير نعمد ونستعين ونستغفر ونتوب إليه من سرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له أبدا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله أرسله بالهدى ودين الحق ليظهره على دين كله ولو كره الكافرون أدوبة لدو لهم أبيوني أدوبة فون الذي أخرجنا من الأدمين أبتدى والتي أيكتا تسوى إلى الوجود أني كمان بي ومن الوجود إلى الأدمين láti bí bíbẹ ilá tó lọ síbi àyà ìníṣímọ wọmínà lẹ ádámì ìlàlúwojú ìdílẹ àbáàdíyà láti bí àìsímọ yìí lolúwo tó wá gbé lọ jáde lọ síbi bíbẹ ti gbére. Bíbẹ ti gbére yìí ọjọ́ yìí ni wọ́n máa wá ń pè ní ọjọ́ ẹ̀sán fàríkù fílíjà náàtì àwọn kan wọ́n máa lọ sínú ilé àlìjánà ọ̀fàríkù fi sẹ́yìn àwọn kan ó sì máa lọ nùnà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tọ́píìkì tí mo fẹ́ sọ̀rọ̀ lélérí lẹ́ni yóò máa jẹ́ yóò máa lè jàṣà ọjọ́ ẹ̀sán tí àfáàn fi ń sọ fún wa pé yóò máa lè kí yá máa ti láàmà ló ń wàlá wàlá dùn wàlá abúkà wàlá omi wàlá nasa wàlá abúkà wàlá omi wàlá nasa bí. Yóò máa lè kí yá máa ti láàmà wàlá abúkà wàlá umu wàlá nasabu wàlá abúkà wàlá umu wàlá nasabu. Yóò máa lè kí yá máa ti láàmà ló wàlá wàlá dùn wàlá abúkà wàlá umu wàlá nasabu wàlá abúkà wàlá umu. Yẹ̀wọ̀n Málíkì Yámátì ọjọ́ ẹ̀sán ọjọ́ gbéǹde láàmàlùn wàlà wàlà dùn mo lówó láyé wọ́n mọ̀ mí lólówó kò sí ń bẹ̀ ọmọ mi dókítọ̀ ni lọ́yà ni justice ni ọmọ mi kò sí ń bẹ̀ wàlà umun ìyá mi ẹ̀mẹni tó bí mi ni ìyá lọ́jà ni ìyá lájẹ́ ni òdewájú ọlọ́run wàlà nasabi ẹbí mi lẹbi oúnjẹ ńlá ẹbí mi lẹbi musa ẹbí mi lẹbi kínní kan ẹbí darosa ẹbí dangote kò déwájú ọlọ́run níjọ yìí nítorí kálukú bá ṣe lẹ́sàn náà ni yóò gbà alukurani fi ń sọ wípé. Wàdí àyà máìní mi dà nà yà máìní yàtọ̀ náà kárólì sànù wà ní làwọ̀ fìkìrọ̀. Yàwùmọ̀ ìsìn yàtọ̀lá kárùlì ìsànù wàhálà láwù síkìrọ̀. Ọjọ́ ta ń wí, wọ̀jí yẹ ọmọ ìsìn bíjà ànàmọ́,
ẹnu ọ̀nà ilé àní jẹ́nà mẹ́jẹ̀ẹ́jọ wọn ó sì ilẹ̀ ẹ̀fẹ́ ni tó bá ṣiṣẹ́ ọ̀jìyà ayọ́mọ ìsínbí jahanamọ̀ ó tún wá mú ọjọ́ ó tún wá fa iná jahanamọ̀ náà wá tọ́já sí wípé jahanamọ̀ ayọ́mọ ìsínbí jahanamọ̀ tí wọ́n bá fa iná jahanamọ̀ ọ̀hún dé ẹ̀wọ̀n yàtọ̀ sọ́kàrú ní ìzánu. jọ́nà ọmọ èèyàn wà fi ká àbámọ̀ hanu pínkí ló ṣe òun tóun ọ̀gbọ́ ìrántí tí wọ́n ṣe láyé ànábì ṣe àwọn sàbẹ́ wọ́n gbé lọ́wọ́ ànábì wọ́n tó ṣe àwọn tábí tàbí àwọn tàbíyìn àwọn tábíyìn wọ́n ṣe àwọn tábí tàbí àwọn náà tó ṣe àwọn àlẹ́ àhímọ̀ àwọn náà tó ṣe wáǹsì àwọn ulama wà àwọn ulama olùkàbíyìn àwọn náà tó ṣe àwọn aoliyahu láì wọ́n tó ṣe ní wọ́n ń sọ̀kalẹ̀ ẹ̀bọ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan ọlọ́run wá yan màdí kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè tí àì àwọn màdí tí wọ́n yàn ń bẹ̀ nísàlẹ̀ lọ́dọ̀ wa ń bí tá a mọ̀ nílẹ̀ yorùbá a mọ̀ rí sẹ́wù ádámọ̀ a mọ̀ rí bàbá kamali díní àlàbí a mọ̀ rí sẹ́wù lágbájì a mọ̀ rí bí irú àwọn àfáà mi mọ́àlì nílùú wò àwọn sẹ́wù amọ̀sọ̀rọ̀ndì abdulgani nílùú ọ̀yọ́ chief imam ọ̀yọ́ gbogbo wọn ni wọ́n ń ṣe wáàsí bẹ́ẹ̀ lọ bí tólúkálukú bá belong sí kọmọ àdàkọ àfáà tí wọ́n. àwọn bí àwọn ṣe àbìlẹ̀ kí ni mustapha wọ́n pè wá sójú ọ̀nà tọlọ́hún àwọn bí bàbá wa mustapha sùgbìlẹ̀ ló sunú sí gbogbo wọn ni à ń pè wá sójú ọ̀nà tọlọ́hún àwọn bí bàbá wa sayidi orílẹ̀ gbogbo wọn bí bàbá wa yáyá agboola àwọn màdí kọ̀ọ̀kan tó ló wọn fi sí ààyè kọ̀ọ̀kan tólúkálukú wọn náà ń ṣe wá sí tẹ̀síwẹ̀n tó bá wá di jọ́ gbéǹde àlìkè àmọ́ wọn tí wọn bá bí lọ́ọ̀kì sí àdúgbò wọn tí wọ́n wí tó gbọ́ tó bá di wàhánà ẹ̀lẹ́ ùdí kiri ó mọ̀ pé kí ló dé tí wọn gbọ́ ìrántí níjọ́ táwọn ń wí tí ó yẹ kí ẹ̀rọ ọba ọmọ ànábì ádámọ̀ kó mọ tí ó bá fẹ́ ṣe níṣẹ́ nílé ayé bó bá bá ogún kan lẹ̀ tó bá dáa mọ́tíráì àti bàjẹ́ tó bá sì bá kan lẹ̀ tó ti bàjẹ́ wọ gbìyànjú àti tó ṣe ni mọ́tò mọ́lé mọ́sùlẹ̀ mẹ́ka torí pé àdìsí ànábì wa muhammad àánú ń ṣe mí fún àwọn tí wọ́n ń da ìlú ti ẹ̀sìn papọ̀ mọ́ ẹ̀sẹ̀ kódà bọ́lọ́run ọba mi ò bá ti yọnu sí ẹ ọ kọ̀kọ́ wọ nánà o pẹ̀lú bóun ṣe ń ṣe kàtìkàtì ẹjẹ́ lọ wo àdìsí ànábì kan tó sọ fún wa nínú kùrújùlùmọ̀ àìdínà fìlíjà mínánáàrí àwọn tí wọ́n bá tiẹ̀ tọ́jọ́ pé àwọn tiẹ̀ da ìlú tiẹ̀ wọ́n ṣe wọ́n lóòótọ́ ni wọ́n ṣe lọ́hùn àmọ́ wọ́n tún fi ìwọ̀ ẹ̀sẹ̀ wọ́n tún fi mú ẹ̀sìn wọn lómi ànábì wọn sọ báyìí pé. sẹ̀mí tó kábàlà àbárí yẹ kú. kábùlẹ̀ àbárí ó ń sọ báyìí wípé. ìsáká rẹ yóò mú ìkìyàmọ́ tí. tó bá dijọ́ gbéǹde àlìkìyàmọ́. jàmọ́ aláwọ̀lẹ̀ yókò wọn jọ sójú kan àtàwọn tí wọn tún dé lẹ́yìn. bí sọyídì wáhídì. nínú àpópó ilẹ̀ kan. ọ̀nẹ́sẹ̀ láti ni màláìka tù. àwọn màláìka wá sọ̀kalẹ̀. lásàrú sùfùfà. wọ́n rọkìríkà ọmọ ẹ̀dẹ́ ní ẹ̀bá àti ilẹ̀ àpọ̀ tó ìrọkìríkà sáfù tàwọn màláìka yóò tó ìpele ẹgbẹ̀rún ọ̀nà àádọ́rin. yakulu lawuli jibiri. ọlọ́run wa sọ fún jìbìrí ìlú wípé. jìbì jahanama. lọ ẹ lọ fa iná jahanama wá. ọ̀yẹ̀jì òbí àtàkàdù sábò iná alimasi mami. jẹ́nbà wọn wọ jahanama náà bọ̀ wọ́n lọ dà gẹ́gẹ́ bí màálùú kẹ̀tẹ̀ ṣùgbọ́n bó ṣe tóbi tó àti bó ṣe gbóná tó ọlọ́run ọba mi ò ní jẹ́ wọn ó júlẹ̀ lásán wọn ó fi sàbìrín iná alimasi mami 70,000 ní chéènì tí wọn ò fi ṣe ìjánu rẹ tí wọn ò fi fà á torí wọn ò gbọdọ júlẹ. àtẹ ìsáàkà ẹ̀dá ti nínú ní kálá igi ọlọ́kọ́dì ni mi àti ìyá mi. níbi tí wọ́n ti wá dá dúró kọ́ mọ́tò súnmọ́ àwọn èèyàn yóò tó ìrìn ọdún kan tí kéèyàn tó rìn dọ́dọ̀ rẹ̀. sọ́fùrẹ́tù tọ́lá ti lálẹ́ fún iná tẹ̀lé kálá igi. tó bá wá sùfé gẹ́gẹ́ bí iná ẹni tó bá rí iná ló korí níbi tí iná ti ń sun pápá tí ó máa sùfé sòrò àbẹ́ ẹni tó bá rí ibi tí iná gidi ti jó rí tó ti jóná rí bí bá ti wá ń sùfé yẹn wọ́n ní jahanama wà sùn ìfẹ́ kan gbogbo tí ń jẹ́ làákàrẹ̀ ọmọ ẹ̀dá ènìyàn ni ó fò lọ tẹ́nìkan kò ní mọ. súnmọ̀ sùfúra ti sáníyàn tó ń falẹ̀ ayébùkọ̀ mọ́lẹ́kùn mú kọ́ rọ̀ bùn. yóò wá tún kígbe ẹlẹ́ẹ̀kejì
ikigbe elekeji ko ni zeku malaika kan ateyan ateda ti o ni bara atanabi nkan ni o ti o ni bara re lori ikunle mi ti aya olukaluko jade njo na mo ti tun ye mala ibrahima eleketa to ba wa kigbe bayi okan mo mi popo popo yo fe le yo ku ninu apopo ara la kare o lo fe olukaluku a ma wa sa lo bi ise to le gba sile titi to fi je pe awon ta lero pe ofo kan bale ju njo na bi tojo na o le de ya mo le kiyamati la melo wala walado wala buka wala umu wala nasabo wala abuka wala umu wala nasabo kuse bi ko sara ise olukaluku ni o ma sa lo banjo na lo n pe ko gba ohun le titi anabi ibrahima to je alilu olohun yo wa lobe ko lati yo wa sa lo si abi ale arasi yo mo wa so pe olohun ilahi ilahi bi hilati pelu bo se fun mi ni se se ti mo fi di ayo re mo fi bi ona fusi na fusi emi mi ni mo toro lo re o in beere elomi je jo emi mi ara mi ni kan lo wa yakulu musa bi manajati musa so pe pelu pe mo ti de mo fi si oloke turi si na mo fi bewo olohun ko la mi la saluka ila na fusi mi o bi olere nkan kan je mi mi lo wa yakulu isa isa mo so wi pe bi ma kiramatani la saluka ila na fusi mi o bi olere nkan mi je mi mi lo la saluka maryam le ti wa ladita ni koda won o bi olere maryam le yi to bi mi o bi olere emi mi nikan ni o sa wa muhammadu sallallahu alaihi wasallam ama nabi wa muhammad yakulu mati oni o ma wa paruwo ijo mi na gbodo jo won ijo mi o gbodo jo won akoko ogba mi lati le salaye eleyi to ba di igba mi e mo ri agbo ta mo ngbo yahun ma le kiya amake mo olukaluko mo ran ti pe yahun ma le kiya mati la mo dun wala wala dun wala abuka wala umu wala nasabu wala abuka wala umu wala nasabu Allah ya maliki ya mati la ma dun wala wala dun wala abuka wala umu wala nasabu wala abuka wala umu wala nasabu Olorun o mojo wa tetun mo gbo wa subhana rabbika rabbil izzati subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu alal mursalin walhamdulillahi rabbil alamin sauti ogbon kibla adin lo da mi loju tauba longa ajiyan ti umura ta ojupe kibla adin eba